Baile ni fila baile le kankan o ni faso kanra se yi ta ngbo nu radio ni abi opolopo ajalu to nsele layinka so wa ri baba nbari to npa mi nigbe to nba mi lokan je ohun ni ti iran alagbara kan ti mo ri moju owuro yi ninu iran mi eyi iran ise Ìdí agbésẹ̀ ìpadà sẹ́yìn àwọn àyàn tẹ́lé lọ́wọ́. Ìjẹ́ kó wá ní ìyá yín lẹ́nu. Pé iṣẹ́ èpè pàjáwìrì ni mo pè. Kò tiẹ̀ gbọ́dọ̀ yà yín lẹ́nu. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ wípé iṣẹ́ pàjáwìrì ó nílò àkíyèsí tó péye. Nítorí náà, mo fẹ́ kí olúkúlùkù yín wá jíṣẹ́. Èyí tí a gbélé lọ́wọ́ gẹ́gẹ́ bí a ti fi ran. Ìwọ tí a gbé iṣẹ́ ìlà oòrùn àti ìwọ oòrùn lé lọ́wọ́. I want you to come and give me the full details of the assignment I committed to you. Olórí, gẹ́gẹ́ bí ti fẹ́ mo sí ìlà oòrùn àti sí ìlà oòrùn, mo ti jẹ iṣẹ́ náà. Ní àsìkò yìí tẹ́ sì mọ̀ pé ẹnikẹ́ni ò ní àǹfààní àti lọ sílé ìjọsìn wọn àti gbàdúrà olórí mo ti fi orí ọ̀fẹ́ náà mo ti fi bu omi tuntun sí ọ̀kan ọ̀pọ̀lọpọ̀ ènìyàn débi wípé wọn ò ní orí ọ̀fẹ́ mọ́ àti lọ bọ́lọ́wọ́ mọ́ pàápàá jùlọ lásìkò tá a wà nú ẹ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ sì mọ̀ pé ebi kì í wọnú kọ́rọ́ mi tún wọ̀ mọ́ olórí mo ti fi àǹfààní yìí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ bí jìbìtì bí ó lè bákan náà àwọn ìránṣẹ́ ọlọ́run àlàyé wọn ti tiẹ ara bẹ̀ wọn ti fi di omi aríran èké wọn sọtẹlẹ sí owó mọ ọbẹ ọlọ́wọ́n mọ olórí kò sí ìkánnú ọmọ tí wọn lè ní àǹfààní tí wọn tẹ ní àǹfààní láti ṣe kí ni láti ránṣẹ ọlọ́run mọ olórí àbọ̀. Ó dẹ̀ ìwọ tí a gbé sí àríwá àti gúúsù yìí lọ́wọ́ níbo ló bá ṣẹ̀rẹ̀ dé. Your Majesty, sir. Bẹ́ ṣe gbéṣẹ́ ìlú mi lọ́wọ́, èmi náà ti jẹ. Nígbà tí mo ṣetán pẹ̀lú àwọn tí wọ́n pẹ̀lú àwọn ilé onígbàgbọ́ yìí, mo da ìwà ipá sí wọn ní ìpànìyàn, ìrédí òní, ìfipábánilò, àti bẹ́ẹ̀ lọ. Olórí, invite. Mo ti jẹ́ kí wọ́n gbàgbé ìjọba ọlọ́run. Ìbẹ̀rù ìjọba ọlọ́run tí ó jẹ́ àfojúsùn wọn yẹn, mo ti mú kúrò ní ọkàn wọn. Mo ti dá ìbẹ̀rù àjàkálẹ̀ àrùn sí wọn. Olórí, àbọ̀ mi. Ó dà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àti ẹni tí ó bá forí tì í dí òpin. Ní báyìí. Mo wá fẹ́ ran yín jáde lọ lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àìsàn náà ń gbilẹ̀ sí tí mo ti sọ fún wa wípé ẹ gbọ́dọ̀ lu àǹfààní yìí láti fi mú àwọn ènìyàn yìí padà sẹ́yìn pátápátá. Iṣẹ́ mi tó kẹ́yìn rèé o tí mo ti fẹ́ kí ẹ fi gbogbo ara ṣe. Ẹ ò lọ sí gbogbo àgbáyé. Ẹ ó sì lọ sọ ìfẹ́ wọn di tútò lọ pátá kí ẹnikẹ́ni nínú wọn kó má bàa ní àǹfààní láti wọ.
ìjọba ọlọ́run. Ẹ ń wò mí nínú. Ọmọdé ra sí mi. Ṣé wo ni ni kò tó wo ni ni? Àbí wo èèyàn ni kò tó wo èèyàn? Ṣé o wá rí wípé ìrìn àjò tá à ń rìn kiri yìí? Bọ́lájí. Bàbá. Ṣé o sí? Wọ́n ti lu ẹja àti burọkúnlé. Mo rí wọn. Wọ́n ṣe lọ wọ́n. Ànàgbáṣọ ànàgbáfilà lè rí wọn ni. Ṣé wọ́n jalè ni? Wọ́n jalè o. Wọ́n pè mí ní ọ̀sán yìí. Wọ́n ní ká pàdé ní church fún prayer kan. Ìyẹn ni mo sọ pé kémi náà join wọn. Mo fẹ́ yọ mo dé kọ́nà pé láti máa wo church lọ́kàn báyìí. Nínà ìburú jù. Wọ́n ná. Bọ́lájí. Bàbá. Wípé alàgbà wálé ó jìyà nítorí Kristi. Ó jìyà o, ìyà yìí pọ̀. Ọmọ mi, jókòó. Jókòó. Bọ́lájí. Bàbá. Dára sí mi. Ṣé ẹ rí àsìkò tó láti pe àjọ tó ní ìrònú? Pàṣán bà wá, a ò rárá gbà sí. Pàṣán bà wá, ara ń ta wá. Bẹ́ẹ̀ni. Pàṣán máa ṣiṣẹ́ méjì gbòógì nínú ayé ènìyàn. Pàṣán máa ṣiṣẹ́ ìtọ́sọ́nà, àìsùn máa ṣiṣẹ́ ìnira. Tí ìyá bá mú ẹgba tó bá na ọmọ rẹ̀, òun fẹ́ kí ọmọ náà rìn ní ọ̀nà tí ó tọ́. Ṣùgbọ́n pàṣán tí ó fi na ọmọ rẹ̀ yìí, a máa ṣiṣẹ́ ìnira nínú ayé ọmọ gangan. Nítorí náà làwọn ọmọ ó ṣe máa gbé ara gbọ́nlẹ̀. Pàṣán wá bà wá, ó ṣiṣẹ́ ìnira nínú ayé wa. Nítorí náà, a ò lè jáde lọ sọ́tún. A ò lè jáde lọ sótì. Ohun gbogbo di hihan gógó. Ìta gbẹ kò sí nǹkan kan. Ebi ń pa mùtúmùwà. Ṣé pàṣán ò bà wá bí? Ó bà wá bàbá. Bẹ́ẹ̀ sì ni Elédùmarè tó dá wá sínú ayé yìí. Òun fẹ́ kí a rìn ní ọ̀nà tí ó tọ́, àtọ̀nà tí ó yẹ, kí a lè bá jọba ní ìgbẹ̀yìn. Ta bá lọ sínú ìwé Isaiah, Isaiah 40:27-31, ó sọ wípé ṣé tí ìwọ fi ń wí, ìwọ Jacob, tí ìwọ sì ń sọ ìwọ Israeli, pé ọ̀nà mi pamọ́ kúrò lójú Olúwa, ìdájọ́ mi sì ré kọjá kúrò lójú Ọlọ́run mi. Ìwọ kò tí gbọ́, ìwọ kò tí mọ̀, pé Ọlọ́run ayérayé, Ọlọ́run ìpẹ̀kun ayé, kì í ṣàárẹ̀ bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú. Kò sí àwárí òye rẹ̀, ó ń fi agbára kún fún àwọn tí kò nípá, ó sì ń fi okun kún fún àwọn tí kò ní agbára. Ṣùgbọ́n àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n. Àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Àsìkò yìí rèé, tí ò sí omi, tí ò sí oúnjẹ, tí nǹkan hán, tí ọ̀pọ̀lọpọ̀ ó ṣubú láì ní àtúnṣe. Iná ẹ̀mí ó kú, ayé àwọn ẹlòmíì kò ní mú un mọ́. Ta bá lọ sínú ìwé Tìmótíù, Tìmótíù 2:5, ó ní bí ẹnìkan bá ń jà, a kì í dé ní adé. Bí kò ṣe pé ó bá jà láì ní ẹ̀rù. Ta bá tún bí 2 rẹ̀, ó sọ pé bí àwa bá fara dà á, àwa yóò bá jọba. Ṣùgbọ́n bí àwa bá ṣe, òun náà yóò ṣe wá. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ fún ọ, ìrántí mo rí lẹ́ẹ̀kan. Ṣé o rí àwọn àjẹ́ wọ́n ń ṣe ìpàdé tiwọn? Á gbọ́ òkùnkùn wọ́n ń ṣe ìpàdé tiwọn. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀mí búburú ojú ọ̀run wọ́n ní ìpàdé tiwọn. Ṣùgbọ́n àwa nínú ayé yìí, a ò lè lọ sílé ìjọsìn. A ò lè ṣe ìpàdé, kò sì yẹ ká gbọ́. Iye wa ò ṣí. Ẹ wò ó, ṣé bẹ́ẹ̀ rí kòrónà tó wà nílẹ̀ yìí? Nígbà tó dé, ó mú òfin rẹ̀ dé. Gbogbo wa yìí la tẹ̀lé òfin kòrónà ń. Ṣùgbọ́n àtijọ́ tí Kristo Olúwa ti fi òfin rẹ̀ sílẹ̀, mélòó la tẹ̀lé? A sì ń rìn nínú òkùnkùn, à ń pera wa sínú ìmọ́lẹ̀. Ẹ wò ó, ta bá lọ sínú ìwé Luke 21:29-33, ó ní ó sì pa òwe wọ̀nyí fún wọn. Ó ní tí ẹ̀yin bá ti rí igi ọ̀pọ̀tọ́ àtàwọn igi mìíràn tí wọ́n rúwé, ó yẹ kí ẹ ti mọ̀ pé ìgbà ẹ̀rùn kù sí fẹ́fẹ́. Àwọn nǹkan wọ̀nyí kò sì lè ṣaláì má ṣẹ̀ nítorí pé ìjọba Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀. Ìrántí àwàánú rẹ̀ yìí kò ní lọ tí gbogbo wọ̀nyí yóò fi ṣẹ́. Ta bá lọ sínú ìwé Matthew 24:7 rẹ̀ fi yé wa wípé àwọn orílẹ̀-èdè yóò dé sí orílẹ̀-èdè àti ìlọ́ba sí ìlọ́ba. Ìyìn àti àjàkálẹ̀ àrùn yóò sì wà níbi púpọ̀. Ìyìn àti àjàkálẹ̀ àrùn náà ló délẹ̀ yóò ló ti wà ní ọ̀dọ̀ wa. Kí ló wá dé tí a ò ronú, tí a ò mọ̀ pé bíbọ Jésù súnmọ́ etílé? À ń bẹ̀rù àrùn tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n ò bẹ̀rù Olódùmarè tó dá wa. Ẹ wò ó, kí n má gbà wá ní àsìkò. Ta bá lọ sínú ìwé Luke
orí 21 yẹn bá 33 ó sọ wípé bí ọ̀run òun àti ayé bá ti ẹ̀kọjá lọ kínkín nínú ọ̀rọ̀ mi kò ní lọ láìṣe ẹyọ ọmọ mi ẹ rìn nínú ìmọ́lẹ̀ kí ayé yìí má bàa ṣókùnkùn ẹ wá ọlọ́run rí níbi tí ẹ ti lè rí ẹ bá pàdé nígbà tí ó wà nítòsí ọ̀rọ̀ mi kò jù báyẹn lọ o àlàáfíà ni fún yín.